ẹ dìbò sáà kejì fún Ṣèyí Mákindé láti ṣẹ̀san ohun rere tó ṣe fún ilẹ̀ Yorùbá tó jẹ́ kí Tinubu dé ipò ààrẹ. Fáyọ̀ṣe ló ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èkìtì Ayọ̀délé Fáyọ̀ṣe ti ké sí àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́ àti gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀ láti pa kítímọ́lẹ̀ dìbò yan gómìnà Ṣèyí Mákindé kó lè ṣe sáà kejì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Fáyọ̀ṣe ló kéde bẹ́ẹ̀ lórí rédíò kan ní ìlú Ìbàdàn nígbà tó ń kópa níbi ètò kan kí wọ́n jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ kí wọ́n dìbò yan gómìnà Ṣèyí Mákindé lẹ́ẹ̀kejì kí iṣẹ́ rere lè tẹ̀síwájú. Ó ṣàpèjúwe gómìnà Ṣèyí Mákindé gẹ́gẹ́ bí ẹni tó ṣe é fọkàn tán tó sì dúró gidigba lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti jẹ́ kó di ipò ààrẹ mú. Nínú ọ̀rọ̀ Fáyọ̀ṣe ní ọdún 4 àkọ́kọ́ yìí ó jọ ń wípé Ṣèyí Mákindé ó ṣiṣẹ́ takuntakun tó sì ṣàfihàn ìjẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn. Fáyọ̀ṣe tún ké sí àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti gbóríyìn fún gómìnà Ṣèyí Mákindé bó ṣe dúró lẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó fi dé ipò ààrẹ. Ó ní iṣẹ́ akíkanjú ni gómìnà Ṣèyí Mákindé ṣe tó sì jẹ́wọ́ ọmọ ọkọ ojúlówó ọmọ Oòduà. Bákan náà ló ké sí gbogbo àwọn olùdíje sípò aṣojú-ṣòfin tí wọ́n fìdí rẹmi sí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ní ìlú Àbújá lágbẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Ó ní kí wọ́n fọwọ́ wọ́nú wípé Mákindé ọmọ ọkọ ni yóò sì tún ṣe dáadáa. Mo fẹ́ sọ fún yín pé kò sí gómìnà kankan tó lè ṣe ju bí Ṣèyí Mákindé ṣe ń ṣe yìí lọ àti wípé ọdún 4 àkọ́kọ́ tí gómìnà yìí lò yóò sì tún ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ bá tún dìbò yàn. Kò sí bí gómìnà Mákindé bó ṣe lè ṣiṣẹ́ tako Tinubu torí pé ojúlówó ọmọ Yorùbá ni tó sì jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn. Bákan náà ló rọ àwọn ará ìlú láti jáde ní wìtìwìtì lọ́pọ̀ yanturu lọ́jọ́ ìdìbò ní ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023 tá dìbò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n jáde lọ́pọ̀ yanturu kí wọ́n dìbò yan gómìnà Ṣèyí Mákindé kí iṣẹ́ rere lè tẹ̀síwájú. Ẹ dìbò yan gómìnà Ṣèyí Mákindé lẹ́ẹ̀kejì láti ṣẹ̀san iṣẹ́ rere bó ṣe dúró ti ìran Yorùbá tó jẹ́ kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó di ààrẹ. Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé láti bá wa subscribe kì í dánwó ènìyàn rárá níbi tí wọ́n kọ subscribe sí ẹ tẹ̀ kẹ́ fi bá wa subscribe.